ní àgbà òsì ń lu ìlú bàjẹ́. baálé ilé kú ilé jáwóró. ṣé bá a ṣe mọ ìwòran rẹ̀ láì lọ́ba lóye. ó wá kù tá a ṣe. kí ló kù o. ọ̀tún ẹ̀yin lẹ kọ́ọ̀bù sí kábíyèsí. bẹ́ẹ̀ni. aṣọ tó kọ́ọ̀bù ségun ló ń pè ní dẹ́pẹ̀. ẹ bá wa wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá ká lè lé ọba. ọ̀dà ọ̀rọ̀ yín yé mi àmọ́ mo ní ìbéèrè tí wọ́n bí yín. lúkòsì ṣé o tí ì máa fura pé ara fẹ́ máa ru ọ́. ìgbà mi ara mi máa ń lọ sílọ tìkọ̀tìkọ̀ ara mi máa ń ṣe tìkọ̀tìkọ̀ tí ò tiẹ̀ yá rárá. ìyálòde ìwọ ń kọ́. ara mi ò gbé kà ń dànù. ń dànù sórí ara tiẹ̀ tí ń ṣe tìkọ̀tìkọ̀ àti ara tiẹ̀ tí ń dànù ó ṣe déédéé tí ń ṣe èmi olóyè ọ̀tún náà. bẹ́ẹ̀ ni tèmi tún wá lékele kan sí i nítorí pé ara tó ń ro èmi ni tí n ò gbádùn kankan kò dẹ̀ ṣàdédé rí bẹ́ẹ̀ àìtètè lọ́ba lóróyè ni o sẹ́yìn ọmọ pé tí ọba kan bá wàjà àpèrè rẹ̀ ò gbọ́dọ̀ ṣòfò fúngbà tó pẹ́ torí tó bẹ́ẹ̀ ṣòfò fúngbà tó pẹ́ àwọn bàbá ńlá bàbá rẹ̀ tó ti lọ wọ́n máa wá sórí àpèrè wọ́n máa pààrọ̀ rẹ̀ bọ́kàn bá wá lónìí ọ̀tọ̀lẹ́ tí ó wà lọ́la tọkàn bá wá lọ́la ìtẹ̀ní tí ó wà lọ́tọ̀la èyí tó bá sì ti wà ńbẹ̀ bọ́ bá ti di páwa ìlú mòye débẹ̀ pa fẹ́ máa ṣèpàdé kan báyìí ni wọ́n ti máa rànjú wọn ni wọ́n máa rí ẹ̀yin ò ní rí wọn o àní wọ́n máa rànjú báyìí tí wọ́n bá ti rànjú báyìí àárọ̀ máa ro wá ni wọ́n sọ fún anu pé ẹ tètè orí àpèrè ò gbọ́dọ̀ ṣòfò òun ló fàtàrà fi ń ro wá ṣé wàá rí bẹ́ẹ̀ tí wàá wáyé ọwọ́ àdá ọ̀rọ̀ wá di àgídímọ̀làjà àwo lẹ́fẹ̀ àwo ní gbàwó ń gbọ̀wọ́ báwo ọba gbàwó ń gbọ̀wọ́ àwo àtẹ àwo àyà àní tẹ o àní tí o ọtí ètí àní tí o tẹ̀tẹ̀ tẹ àní tẹ o. àwa àjẹ òforíkorí ni o tá a fi kùn lukùn tá a pàtọ̀pọ̀ kó lè bá a léèrú táwa fẹnu wa ṣọ̀kan táwa náà wà pé tọ̀ báyìí láàjọṣe kì í ṣe iṣẹ́ mi nìkan ẹnìkan wa máa já wa dé ẹnìkan jẹ́ nígbà yín wà ń bọ̀ ń o ìmọ̀ràn wo lẹ́yìn mú lọ tẹ́ fẹ́ mú wá tájọ sọ̀rọ̀ lórí ẹ̀ ọ̀ya. ọ̀wù iwájú ní ṣáájú tí pàkọ́ ń tẹ̀lé. ọwọ́ ló ń ṣáájú ìjó. ṣé bẹ́ẹ̀ ti wí nù. bẹ́ẹ̀ ni. ọ̀dà tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni a jẹ́ pé n ó ṣiṣẹ́ lórí ẹ̀ n ó ké sí adífálà ní kùtùkùtù lọ́la ẹ̀jẹ̀ á tètè pàdé láàfin kọ́ wa dífá fún wa ká mọ̀ ibi tá a bá ń lọ. ó di ṣiṣẹ́ nù. lọ́ba tán ẹ̀mí lọ. ọmọọba adésínà káàbọ̀ kúrin. ó sì kú ti àtẹ̀mọ́ra ti kábíyèsí tó rèwàrè àṣà. adésínà ọmọọba ọmọọlá ọmọ òye káàbọ̀ gbogbo ìlú lọ́rùn àṣẹ ọ wọn ni àwa kí ọ káàbọ̀ wọn ni a kí ọ kúrin wọn ni a ṣe ọ pẹ̀lẹ́ padà sí orírun rẹ wọn ni àwọn wà pẹ̀lú rẹ o àwọn sì kí ọ àwọn bọ kẹ́dùn ti kábíyèsí tó rèwàlẹ̀ àṣà àwọn kí ọ kú ẹ̀yìn wọn ṣùgbọ́n bọ́ bàbá kú ọba ní kú wọn ni a fi tó ọ létí wípé ètò ń lọ lọ́wọ́ o bẹ́ẹ̀ tó sì ṣe ń lọ lọ́wọ́ a gbọ́dọ̀ yọ ti fẹ́yìn torí gbogbo àjọba àjòyè lágboolé kan ní ọba yọ ti fẹ́yìn ọ̀tàn rẹ̀ jẹ́ Ifá ni Ọ̀rúnmìlà tí ó yàn fún wa ṣùgbọ́n àti ìmẹ́ni fọ́yàn ọ̀gbẹ́ni yòówù tí Ifá bá rí tọ́ bá yàn bíi ká mọ̀ wá kí wọ́n káàbọ̀ kọ́ tọ́ra àmọ̀ pé jagunjagun ni ó yàn pàtàkì sí ọ láàrin ìlú bá a bá sì porí akọni ó di dandan ká fi dà lálẹ́ gàràgà ìlú kí ọ káàbọ̀ o káre òkú ọmọ ṣe o. ẹ ṣe ẹkú bá ń dárò ara mi àpò ọ̀rọ̀ èèyàn àbí bí bàbá bá bí ni bàbá ní tún kù bàbá ìkú tán ló dífáfẹ́ yìí tẹ́ wáyé ẹ̀yin náà ó ṣe bíi bàbá fún mi ni ẹ̀yin náà ó ṣe ìyá fún mi àti ilé àtọ̀nà yín náà ò ní bàjẹ́ lóòótọ́ ara ti ń fún mi látọjú ogun nígbà tí mo rí ẹyẹ àgbègbè níwọ̀n tí ń rọ̀ bàbá báyìí mo wá ní wọn ṣíwọ́ ogun ró kí wọ́n sórí ìbọn kodò bẹ́ẹ̀ yọ òun ṣe fò sórí igi àsórí báyìí wọn kàn rí mọ́ ni mo ní irú kí ló fẹ́ ṣẹlẹ̀ yìí àmọ́ síbẹ̀síbẹ̀ mo kú rẹ́yìn ogun mo jagun lájàṣẹ̀tẹ̀ lọ́jọ́ ń tẹpẹlẹ mọ́ pé kí n máa bọ̀ nílé àfi bá a ṣe dé tá a gbọ́ pé kábíyèsí ti fọwọ́ kun lélẹ̀ káwòrè wọn mọ̀ jẹ́ mọ́ rẹ̀ ẹ ṣé mo dúpẹ́ gbogbo bí tí Ifá bá darí ọ̀rọ̀ náà sí
ọ̀tẹ̀ ńlọ́rùn ní tí mo sì mọ̀ pé ibi tó dáa ní ifá ọ̀tọ̀ sí. bẹ́ẹ̀ni kárí ọ̀sẹ̀ ńlá dúpẹ́. ẹ wá ẹ lè tí ì lọ ẹ lè lọ mọ̀ orí mi àpérè orí mi àfiré ifá ní ojú wò wúwú bí ẹni tí wò rere lé ifá ní orí ẹni nígbà orí kò nígbà torí gbẹneke ló sáwò orí tí múni tá a fi dádé orí tí múni tá a fi jọba orí tí múni tá a fi lè jìgbà lẹ̀kẹ̀ ẹ̀yin olóyè odù tí ń bẹ lójú fàyè odù tí ò rújú kankan rárá ni sẹ́rí odù Adékànbí ó kún ju odù Adésínà lọ. Lúkọ́sì má ṣàfihàn lọ́ọ́ bá Akíde ẹni kó gbé agogo rẹ̀ kọ́ káàkiri gbogbo òbí wọ́n sọ fún gbogbo òbí lápò tókè délẹ̀ pé tó Adékànbí ní ọjọ́ máa lù wá ní o gbogbo bẹ́ẹ̀ tó bá ṣe lọ wọ́n máa gbọ́. òṣùwọ̀n Adésínà lọ lẹ́yìn tá a sì mọ̀ dájú pé òṣùwọ̀n tó bá kún jù ó ní ó jọba dájúdájú Adékànbí ní ó jọba nílùú wa. mo wí rẹ̀ bí wọ́n wí rẹ̀. ó wí rẹ̀. àgbábírí jábí koto píopío lẹ́mi tí mo ṣẹ̀ṣẹ̀ gbẹ̀gbàdún. ó fẹ́ pa mí. kọ́rọ̀ àgbàdo dín. wo àjì ń wọ́n padà fìlú ilẹ̀ ni. tí bá sọ gbàbọ̀ mí lọ. wọ́n fìlú ilẹ̀. wọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ ni wọ́n tún ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ o wọ́n tún ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ o. ẹ̀gbọ́n mi o ẹ̀gbọ́n mi dákun nígbà tí ń bọ Adékànbí àbí ìsínlé nígbà mo wá délé mo wá burú sẹ́yìn yíyún ló jẹ́ ń tètè máa ń sáré jára bọ̀ wá lọ́sọ́dọ̀ yín báyìí. èmi ni mo ní kọ́ ọmọ ọwọ́ wálé kí ló ń wá káàkiri. ẹ̀gbọ́n mi lórí ètò ọlọ́ba dé ni mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi nítorí kálukú wọn bá ní kán fún mi. kí ló dé tó lẹ́gbàá ńlẹ́ tó ń wẹ́gbàá ròde. bẹ́ẹ̀ ni ọmọ ọlá ni ọ́ ọmọ inú ọgbà tí ò gbọ́dọ̀ ṣe súyọ gbogbo owó tó ń nà fún tolóyè ọba tó fẹ́ jẹ èmi tí wọ́n nà yẹn. ẹ̀gbọ́n mi Adékànbí yọ yí ọ ó gbórípò bàbá wa dalẹ̀ ifá lọ́yàn ọ́ àbí ifá kọ́ lọ́yàn ọ́ ni ìdí tí mo á fi sọ pé o gbọ́dọ̀ lẹ́gbàá ńlẹ̀ kọ́ ọmọ wẹ́gbàá ròde ọmọ yìí o gbọ́dọ̀ máa rìn káàkiri o mọ̀ pé ifá lọ́yàn ọ́ ó sì lo pọ̀ ọba pẹ́pẹ́pẹ́pẹ́ lọ́ọ̀rì ibẹ̀ gbogbo àwọn ọdẹlẹ̀ yìí gbowó fún wọn kí wọ́n pẹran yíká gbó kí wọ́n dẹ̀gbẹ́ wàwà ọgbọ́n gbogbo ẹran tí wọ́n bá pa nígbò yìí bá ti kọ̀tún la wọ́n sanwó ẹ̀ òòrè lèyí lọ́ọ̀rì gbé fún àti ó bá ọ ṣe èlùbọ́ tí ó pọ̀ rẹpẹtẹ àlárì lọ́wọ́ ǹjọ́ náà torí ẹni sanyẹn ní bàbá aṣọ àlárì ní bàbá ẹ̀wù gbogbo ẹ̀wù tí kálukú bá rí kí wọ́n wọ̀ ǹjọ́ náà ẹ̀wù tí ẹni ò borí wọn èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. mo mọ̀ dúpẹ́ mo mọ̀ mọ́ lóore. Adékànbí ó mọ̀ pé wọ́n ní ọpẹ́ olóore àdúdú tán ni bí n bá ṣoore fún ìwọ kí mo ṣe fún bàbá wa mo ṣe fún ìbí tó so wá pọ̀ ni mo ṣe fún ọgbọ́n má rebi kankan o orí oyè sùnde o kí n má sáré owó káàkiri òun ọgbọ́dọ̀ máa pa ọ́ látàrí torí gbà tí ọba tọ̀tún la báyìí ọgbọ́dọ̀ wọ̀ pé ẹ̀gbọ́n mi ọgbọ́n ọ̀kàrí ń sì sànjọ bí n bá dé pé ọ̀kàrí o ọ̀dà ẹ̀gbọ́n mi wọ́n wá gbèsè ńlẹ̀ ìwọ lọ́mọ oyè kí ló tún wò. kí ló dé tó mi gulegule mo ló ń sẹ rẹ sí òsì. ọmọọba Adékànbí
ṣé bójú ṣe ríre tá à ń ṣe jobi lọ́jà Ẹdẹ o lè rí o lè kà fún mi olóòní fẹ́ lòmí lẹ́yìn mi afẹ́fẹ́ ti fẹ́ a ti rí fùrọ̀ adìyẹ ọmọbìnrin tó lọ́n bá nílùú òdì kejì gbogbo ẹ̀ mo ti gbọ́ sí i àṣírí rẹ̀ ti tú. owó bóyá o mọ̀ wọ́n sọ fún ọ lónìí mẹ́rin bàbá mi fẹ́ bó sì wù mí mo lè sọdogún mo lè dọ́sọgbọ̀n mo tún lè sọdí tó bá wù mí kí ló dé ara abo ni ọ́ bóyá ọmọ jẹ́ ń sọ fún ọ lónìí ara tó bá wù mí mo lè dá ọ̀dọ̀ mi ni kùn wà bóyá mo yó bóyá àwọn òyò ó sì yẹ kí n mọ̀ wo látòní lọ àti kò jébó lóòsà ló sì kú bàbá ẹni tí ó bọ ara tó bá wù mí mo lè dá o bọ́ ọ̀bà wa fẹ́ ni kò fi mí lẹ̀kọ́ ọlọ́ọ̀fẹ́ mọ́. irọ́ ló wá pa wọ́n wàá jẹ́ kó yí ọ pé kọkùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn káwé tí ó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ ohun tí ìjáde ó tàn wọ́n jẹ́ kó yí ọ. ó lójútì ni bọ́ ọ bá lójútì ó yẹ kó bẹ̀rẹ̀ tọ̀ ní gbogbo àwọn ẹgbẹ́ rẹ tó kù tọ́jú bí ibi rẹ wọ́n máa bẹ̀rẹ̀ tọ̀ ní àìlójútì rẹ nu wá wò ń fira mi hàn èmi mo sọ bẹ́ẹ̀ wọ́n wá jẹ́ bá ní ń tẹ̀mí góòjì ojú rí orí ó béèrè ọ̀sọ̀ kó fẹ̀ tó bẹ́ẹ̀ èmi mo sọ bẹ́ẹ̀. máa jó nsó mò ń lùlù tẹ̀lé ọ lẹ́yìn máa jẹ́ kó yí ẹ. obìnrin lásán lásán obìnrin àtẹ̀yìntọ̀ ó pò fẹ́ tó bẹ́ẹ̀ ó pò fẹ́ tó bẹ́ẹ̀. ọ̀dà ní gbà bí ọ̀nà bí tó lórí burúkú rẹ̀ gbà rẹ̀. tí mo mọ̀ rí o. so mọ ọmọọba àbàòdì kejì wa tí mo ń wá sínú ìlú wa mi tí mo ń wọ́n mọ́rí ilé wa wá gbogbo àwọn ọmọ ìdàlú ìlú ti gbà tiẹ̀ pápá bá rí ibẹ̀ wá ni pé kò sí ìtòrè kọnu sí mọ́nú wọn ọmọọba ni o láì ṣe pé olórí méjì ó tójú sẹ́mi o. wo ìdè ọgbọ́n wa ta ó dà sí a máa dẹ́ni a wà máa sọ bàbá ti wá mú a wà sí kíni a yìí lọ́hùn ni a pàdánù ní bàbá ti wá pàdánù ọmọ bá ṣe ti wá lu wa abómọ nígi. ojú ẹlẹ ìmọ̀sùn nìkan ní màmá ń darin àwọn gidi kan kú tán náà wọn máa ń tẹ̀lé kì. ìgbọ́ mi ọdún ìfọlá ní káwọn lọ sọ̀rọ̀ fún un náà ló wá páyà sókè. Adékànbí ọkọ mi adúpẹ́ lọ́wọ́ elédùà pé wọ́n ní fámú nígbà tó ti wá jẹ́ pé wọ́n ló kù tó gorí ìtẹ́ bàbá rẹ̀ ní tèmi náà sì dolórí láàfin àwọn ètò owó ló kù tá a mọ̀ sí báyìí. o ṣeun aya mi wo gbogbo ètò pátá ló ti tò wo ọmọ òní bá pèlè ìyá rẹ̀ kó sasọdá wo èmi náà mọ̀ pèlè ọlá níyọnu bó sì wulẹ̀ kọ́ wá níyọnu tó lásìkò tèmi ikú ọmọ kébi èkó ẹ̀rí ọmọ kébi ẹ̀yọ ọmọ yìí ó sì fún bí ọmọ yìí wo tí ò ṣẹlẹ̀ rí láyé ẹnìkan yóò ṣẹlẹ̀ báyìí láyé tèmi torí pé ọmọ òní bá pèlè ìyá rẹ̀ kó sasọdá mo mọ pa tí bàbá mi kó ń lu yìí wo n ó ṣe ju bàbá tèmi lọ nínú ọlá àtọlà nílẹ̀ yìí. àṣẹ káyọ̀ kan. ṣeun. ìyá mi rán mi ṣe mo fi ní sáré yọ̀dọ̀ rẹ̀ jẹ́ wọn á máa lọ. tòótọ́ ni ní wàá sìn ọ́ débi tẹ́rù tí ní bọ̀ ọ̀yà jà lọ ọ̀kàrí ẹ̀ lọ́la nítorí wájú kí n máa wọ ẹ̀yìn rẹ lọ ọ̀kàrí. èmi náà wà dúró lórí. wọ́n mọ̀ sakọ sí ọ̀nà ní wọ́n mọ̀ tó wọ́n yàn Ayọ̀lá. kí ló dé láti bo ara àbò ní ọ. wo Adékànbí àbẹ̀mílẹ̀ ti gbókọ̀ rẹ ó rìn ní àbí ká gbí ọ. èwo ni ìgbéró. wo ẹ gbà mí o ẹ gbà mí o ẹ gbà mí o. bàbá ìjà rẹ máa ń lò lẹ́jọ́ dákun. ẹni tí wú ẹ̀ dákun ǹjọ́ máa ń lò lẹ́jọ́ dákun. Àpàkẹ́ kí ló ṣẹlẹ̀. ìyá mi ẹ̀fẹ̀ káwọn tó wà lọ́dọ̀ ògbóni ìyá mi mo ti sẹ́yìn. kí ló ṣe. ìyá mi ẹ̀kan tẹ́ rán mi sẹ́wọ̀n ìlú òdì kejì mo lọ lọ́dọ̀ àwọn Adékànbí. ìyá mi rọ̀
mo gbọ́ fèrèfèrè pé òní Ifámúkò ní òjọba ni. Adékànbí ní òjọba ni wọn. Mo bá yọ elédùn àwọn ṣé o. Ìyá mi nǹkan ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ tó mi lókè tó mi ńlẹ̀ farabalẹ̀. Ìyá mi lẹ́ẹ̀kan tí ìgbà tí mo lọ ìgbà tó sì mí bọ̀ nǹkan ṣàṣẹlẹ̀ lójú ọ̀nà. Nǹkan mi ń ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ gangan. Ìyá mi alájí ni ló ti gbé. Irọ́ ni ti jí gbé. Ìyá mi tó jẹ́ sọ fún mi bí mi ò ṣe rè fún wọn tí wọ́n lọ sọ fáwọn èèyàn rẹ̀ lọ́kùnrin báyìí tí wọ́n lọ sọ fún wọn ti jí gbé. Àbàkẹ́ Àbàkẹ́. Ó ti ṣe kí ni? Mo ti rí tipẹ́ o. Ó ti rí tipẹ́. Ó ní lákòóbá o. Ó rí rárá. Elédùn àwọn jẹ̀wọ́n rí. Ó yá wọlé kò sẹ́ni tó rí ọ. Wọlé. Ọ̀tún. Èmi ni. Èmi ni o. Èmi ni o. Kí ló ṣẹlẹ̀? Adékànbí ni o. Adékànbí ni o. Adékànbí ma o. Dúró ọmọ ọba tí Fámú. Bẹ́ẹ̀ ni. Ṣé kí ni? Àrímọ́ Adékànbí ma. Ń bọ̀ lọ́lọ́. Wọ́n ní ẹ̀jì gbé. Wọ́n jí gbé. Bẹ́ẹ̀ ni o. Kọ̀tán gbọ́mọgbọ́mọ là ń rí tẹ́lẹ̀ gbéyàn ló tún kù gbégéńdé ló tún gbòde. Wọ́n jí Adékànbí gbé. Jára ríru kí ọ̀pá wa báyìí. Ìgbà tá a bá rọ́bà sọ̀rọ̀ yẹ ẹ̀yin Fátómú wọ́n tún ti gbé lọ. Gbọ́ngbọ̀n wọn ò ní jí àwa náà gbé bá àti ṣe ní sí. Elédùwà láàmà máa bẹ̀ kọ́ mọ̀ kó ayọ̀. Bó láwa sí báyìí ẹnu kò sí ṣe àwọn olóyè yòókù ti gbọ́. Ṣé ẹ̀ sì gbúrò kankan? Ẹ̀ rálá mi. Ọ̀dà máa sọ tètè máa lọ sọ fún olóyè yòókù kó pé èmi náà ń bọ̀ wọ́n bọ̀ ní ìsìn wọ́n bọ̀. Wọ́n jáde Adékànbí gbé mo gbé ó lára ríro òṣè ní pèmí tí wọ́n gbádùn tẹ́lẹ̀ ẹ̀yin mi gan ọ̀nà ró tẹ́lẹ̀. Adésínà o ọ̀rọ̀ rẹ lẹ́yìn ó ti dayọ̀ torí pé àrá ni mo ró àrá ni mo sán ògògò bàbá ọ̀nà àjogún ọ̀nà tó lóò ní kú mọ́ di gbére àwọn ọ̀tá rẹ lónìí wọ́n di gbére abínú ẹni rẹ ó di gbére. ọmọ ariwo ọbẹ mo sì ń bọ́ sọ̀rọ̀ láti èdè ọ̀jẹ́ mi ní ihò. ọ̀rọ̀ ọ̀fẹ́ wo ni irú rẹ̀ ń bá mi sọ só tiẹ̀ wá wò tán bá ní gbogbo ẹranko ní ọ̀kan ni ṣé bíi tìgbín rẹ wà ní sínú yẹ̀wù ní gbé ọ sí ni nígbà bá mú ọ lọ sọ́dọ̀ ìyá mi àbórí àjà ó pẹ́ tó ti kó òun wájú mi tó wá jẹ́ ń sọ fún ọ ọmọ ọba àrẹ̀mọ òun làfẹ́sọ́nà mi mọ̀ dá mi dúró mọ́ n lè fi ọ. bó o fẹ́ bó o kọ̀ iná mi lọ́mọ ewúro rẹ̀ ọ̀nà gbẹ̀yìn. meworo kọ́ ọmọ àgùntàn ló bá sọ. sọ́mọ lọ́jàre àbí irú ọjọ́ wo ni mo wá. Adéoyè gbogbo tó sọ pátá ló yé mi àmọ́ gbogbo nǹkan níwọ̀n ni èmi ò pé ọmọ jayé ọlọ́ba pé kó orin ilé ọba lọ́hùn èmi náà ṣe ń gbà mo wà léwe kí bàbá mi ó tó tẹ́rí gbà sọ mo ṣe níwọ̀n àbọ̀ ọ̀gbọ́ máa jọ wà lọ́kàn rẹ̀ ń gbogbo ìgbà pé bí ó jù bí bá a sì bẹ̀rù làbọ̀ mọ́ n ò fẹ́ jàgídíjàgan tẹ́lómi á pé orí mi kò kí mi kò yíra ńlẹ̀ kò yíká ọ̀tọ̀ kò yíká ọ̀sùn ọgbọ́ lóòótọ́ iná ojú ẹkùn ìjẹ́ wọn ó mẹ́kùn so rírí tí wọ́n bá rí ọ wọn ti mọ̀ pọ̀ ọmọ ọba ni ọ ìyún ìlú àmọ́ náà tó lóò tó fẹ́ yà má fàjàgbọ́n wọn lọ rìn kankan ò ní sí ọ. àṣẹ kábíyèsí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ṣe mà wípé ọmọ akin ni mí ọmọ akin kan sì ní wọ́n ní ò gbọ́dọ̀ sojo ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ ẹni ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ni jọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ kábíyèsí pé
nínú ìlú yìí mo jẹ́yàn kan tí ò ní wà jàgídíjàgan lọ́wọ́ bí n bá rọ́mọdé ń tẹríba fún bí n bá rí àgbàlagbà ń sì ṣàpọ́nlé wọn òun ló fà á tí gbogbo àwọn aráàlú yìí tí wọ́n fi nífẹ̀ẹ́ mi kábíyèsí nípa àwọn ìlú kéréje tó yí wa ká náà tí n bá ti dé gbogbo bẹ̀ yìí tiẹ̀ kí ṣera mi bẹ́ẹ̀ pé mo wá láti ilé ọlá mọ́ ń rẹra mi ńlẹ̀ ní kábíyèsí. ó túmọ̀ sí pé wọ́n gan mọ̀ pé iye ìbẹ̀rù ní jẹ́ kó pẹ́. bẹ́ẹ̀ ni. ó jẹ́ kó pẹ́ o. àṣẹ. ó pẹ́ o. àṣẹ. ó pẹ́ o. àṣẹ. àmọ́ èmi náà ó sọ fún ẹ̀ṣọ́ bíi méjì kí wọ́n kún àwọn ẹ̀ṣọ́ rẹ̀ kẹjọ lọ. ọgbọ́n ó ti dá yọ̀bọ̀ bá ti á dé gbàgede bá a pè díẹ̀ kọ́ láwa. pè díẹ̀ kọ́ láwa. ọ̀kárí. ẹ ṣé o ẹ pẹ́ fún wa yìí ń pẹ́ bá a ní o. ẹ dákun ìnira ìpọ̀ tó bá jẹ́ tòwó owó bẹ́ẹ̀ lọ́ọ̀ mi tí wọ́n fún yín ẹ dákun ẹ jèbù rẹ kí lè ṣe mí gan ìyà ìpọ̀ kíá. ọmọ ọba kí lọ wá nílùú tí wọn wá ń pàdé àfẹ́sọ́nà mi tó tún fẹ́ máa fi ìyà jẹ mí lùlù mi nígbà yìí. àbó o máa rí nǹkan báyìí. ẹ̀gbọ́n rẹ olúwa mi. bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ kọ́ máa fi torí ipò onírúkẹ̀rẹ̀ ọ̀hún kọ́ máa fi rẹ́ mi jẹ. tí ìbá ṣe pé oríṣiríṣi nǹkan ti ń ṣẹlẹ̀ láyé irú eléyìí èmi ló kọ tiẹ̀ kẹ. ẹ̀rí bó ṣe rí ni olúwa mi. ayékáyé ayọ̀káyọ̀. ó yà mí lẹ́nu o. irú eléyìí mọ ni mò ń bọ́ ní dùn ìyàwó. ọ̀rọ̀ bá ń dún ìyàwó kí lọ́wọ́ wá ń lùlù yìí. àfẹ́sọ́nà rẹ àbí kí ló ti pè é. àfẹ́sọ́nà mi tó apàdé ojú mọ́jà ń rí ọ́nà ìlú ìmọ̀ o. èmi ló kọ ti tiẹ̀. ǹtẹ́ mi ọkàn sọ fún ọ mo sọ fún ọ. tí ìbá ṣe pé. síbẹ̀ ayájọ tán bí owó ẹgbẹ́ ni. owó olóòna tí ìbá ṣe pé n tó tẹ̀ wá abẹ́ mọ́ rí tí yóò bá tẹ̀ wá fẹ́ yàn láyé sẹ́rù ìyàwó tiẹ̀ ní ó fẹ́. ọmọ ọba abẹ́ rí bó ṣe rí torí ni. ó dá mi lójú pé èèyàn bí ìgbín ó ní láti rí ìgbín yẹn orí kan fìlà mẹ́fà. mọ́rílé wa. kí ló ṣẹlẹ̀ tó sàn pariwo mọ́rílé wa Ìgè kí ló ṣẹlẹ̀. ọ̀rẹ́ mi ó mọ̀ nífẹ̀ẹ́ rẹ pọ̀. ta lọ̀rẹ́ rẹ ń o. orí ò gbadé sólò mọ́ ni òbí ọ̀rẹ́ mi nífẹ̀ẹ́ rẹ o sórí ìwọ náà ó wá ló ń tẹ̀lé àwọn ọmọ abàkejì lóhùn àwọn tí ò rí bókun ìsìnkú tó ń lùwà tí ẹ wàá gbọ́ sórí orí ò gbadé tó ń wò ó mọ̀ rẹ wàá pọ̀ ọ̀rẹ́ mi gbogbo àwọn obìnrin máa ń tẹ̀lé kí èmi nífẹ̀ẹ́ ó sì lóhùn òfẹ́ wọn ó ní wọ́n lòún fẹ́ fẹ́ ìwọ náà ló wá fẹ́ fẹ́ tó wá sí wa. dákẹ́. ó ní wọ́n lòún fẹ́. gbogbo tó sá ti tó dákẹ́. ẹ dákẹ́ wo ti gan bẹ́ẹ̀ kí ló kàn yín ní tó bá wọ ẹ̀gbọ́n mi ní òsè sẹ́yìn lẹ́ẹ̀mọ̀ yẹn fún wọn ni. ẹbí rẹ kọ irú ahun ni mo ń ranú rí tí ò bá wá rí bẹ́ẹ̀ ni o ò ní wá dá mi dúró kó mọ bá mi ṣe pẹ́pẹ́sẹ́ o orí ògbàdé ni o orí ẹ̀yin méjèèjì ti jọ burú kò ní gbadé kò ní gbàlùkẹ̀rẹ̀ ẹ̀yin olóṣì dákẹ́ mo lọ dákẹ́ wọ́n bá ń rojú olórí ibú lọ́jọ́kọ́jọ́ tó o bá tún ti rí mi tó o bá mi sọ̀rọ̀ orí ògbàdé àbí ẹ̀sìn ògbàdé ẹ̀sìn mọ̀ sí ọ kí mo wí ẹ̀sìn sí ọ pẹ̀lú orí rẹ pẹ̀lú ẹ̀rí mọ̀ ṣe rí. mo tẹ́ ìwúlò òun ò tẹ́rí ìgbà tó ń dókè mẹ́sì tó gbé ilé ìgbọ́n mo tẹ́. Adéoyè ọmọ ilé wa mi. olólùfẹ́ mi ó wù mí kí n jẹ́ aya lọ́dẹ̀dẹ̀ rẹ̀ ṣùgbọ́n. èwo ni ṣùgbọ́n báyìí ní sùúrù fún mi. kó bí owú. ẹ máa jẹ ayé ọba ń bẹ̀rẹ̀ kí mo sọ ẹ máa jẹ ayé ọba ń gbọ́dọ̀ rẹ̀.
tí mo fẹ́ bọ́ sọ yìí ó dùn mí láti inú ọkàn mi. ìrọ̀rọ̀ onídùn tí mo wà fún ọ. àní ìyá mi lémi àti ẹ à lè fẹ́ra wa. mi lè fi ọ mo sì béèrè títí pé kí ló wà ń di ẹ ṣùgbọ́n ìyá mi ò sọ wò ó tó bá rí bó ṣe dùn mí láti inú ọkàn. kébì náà máa yàn kí máa yàn. Adéoyè ìyá mi ní lè fi ọ. ọmọ ilé wa èmi mọ̀ pé òun fi ọ̀rọ̀ yìí òfin bá mi dá para ni torí wọn náà mọ̀ pé bí gbogbo ìlú wa ṣe tóbi tó ǹrẹ́ nìkan kan tí mo fojú jọ gbogbo àwọn ìletòletò tó yí àpò ìlẹ́ nìkan tí mo gbójúlé àfiwọ́ ni torí pé kí ni ọ̀dọ̀ rẹ báyìí òun lọ́kàn mi wà bí mo ń jẹun bí mo ń mu tí mo sùn ìfẹ́ ẹnìkan ni ìyá mi rẹ ò lè sọ pé mi àti ò lè fẹ́ra a ò jẹ́ mọ̀pọ̀ ọmọ bá ni mí ni èmi Adéoyè ni. Adéoyè olólùfẹ́ mi. mo gbókùnrin lé olóró jìnnà sórí mo mọ̀ láti inú ọkàn rẹ àtẹ̀mí gan bó ṣe nífẹ̀ẹ́ mi tó ṣùgbọ́n ó wù mí kí mi náà fi ń jáyà lọ́ọ̀dẹ ọba kí n dolórí ṣùgbọ́n ìyá mi ní ilé fi Adéoyè mọ́ bínú sórí èmi àtọ̀rẹ́ mi ìyá mi rán wa lábàkejì kí mo rí ọ tó bá tọ́jú ọ̀rọ̀. ṣé mo ti ṣe ìyá mi rẹ tẹ́lẹ̀ ni àbó lẹ́sẹ̀ kan tí mo ṣẹ̀ wọ́n bóyá kí n lọ lè bẹ̀ wọ́n. Adéoyè sórí tí n bá tún pẹ́ délé ìyá mi ò mọ̀ sọ̀rọ̀ tó bá di ajé rọ̀. ọmọrílé wa ṣe wọ́n mú pè ní. Kárólé o tí ò ṣe wá. sórí yín ò máa burú. Kárólé o. bí ẹ bá ṣe pé mo ro tẹlẹ́dùà ọyẹ ń fún ọ lóúnjẹ ẹ bá ìgbọràn rẹ náà lọ sọ ọ́ dèrò orísun bá a tú ọ lẹ pẹkẹ báyìí ọlọnu ní orí tí wọ́n sàn ju bọ́ọ̀yì o bọ́ọ̀yì ọwọ́ ajẹ́ǹjẹ rẹ tó wáyé wá jẹ o bọ́ọ̀ bá jẹ́ mi ó gbé ńlẹ̀ o ìyàwó o lórí ìtọ́ wo bí ẹ dákun oje ẹ rọra o. àwọn àlejò ńlá mọ gbà sí òsín nǹkan kan. kọ́mọ̀ bá a sí ni ìyá wa. ṣé a wá wọlé. ẹ wo ibi tá a wà yìí náà ti dáa kò sí ibi tá a ti lè sọ̀rọ̀. lórí ọ̀rọ̀ ọmọrílé wa la wá sí. sí òsín. kọ́mọ̀ bá a sí ni ìyá wa. ọmọrílé wa ló ní a wá ká wá bò ń bẹ́ẹ̀ ìyá wa lórí ọkọ àfẹ́sọ́nà rẹ̀. ní ká bẹ̀ ń gidi gan-an wípé kẹ́ ẹ jẹ́ kí òun ọ̀fẹ́ ẹni tó wo láti fẹ́. ọmọrílé wa ló wá ní ẹ wá bẹ̀ mí ọ̀dà ẹ ṣé o ẹ kó àtúnṣe o Elédùà ọ̀tún tí ń náà ṣe o sẹ́rí èmi tí mo ní ọmọrílé wò lè fẹ́ ọkọ tó fẹ́ fẹ́ o èmi mọ̀ yé mi ẹ sábà pé mi ni mo bí i ìsìn ní lajú mi lẹ̀ kíkà lùbọ̀ kó wọ̀ ọ́ bẹ́ẹ̀ ṣe wá bẹ̀ mí n ò kọ́rọ̀ yín dànù àmọ́ ẹja ni kì í sàkàn ṣẹ́ni tẹ́ ẹ bá wà láti ò lè sẹ́ni ẹbẹ́ mi náà jíṣẹ́ fún padà ẹlẹ́ẹ̀ tí wàá bá mi o ẹni mo ní kò ṣeé ṣe o bá bá fi abẹ̀bẹ̀ tán bá jùlẹ̀ nígbàgbà ibi pẹlẹbẹ náà ni ó mọ̀ fi lélẹ̀ kò lè fẹ́ ọmọkùnrin. ìyá wa ń tẹ ẹnu sáwà náà ò lè rí kí ló dé. tí ò sí nígbà tí ẹ ṣe pé nǹkan mi wà bẹ̀ ọ sì ń lọ mí fún kí ló dé kí ni ìbá kí ni ò lè dé ẹ dákun. ìyá wa ẹ sì ṣe pẹ̀lẹ́ wọ́n ní pẹ̀lẹ́ làápà mú kúrú pẹ̀lẹ́ ẹ mọ̀ pé ọmọ yìí tí máa ń gbé àkàtà yín nǹkan míì làwọn aráàlú ó máa pè é bẹ́ẹ̀ ni ìyá wa ẹ mọ̀ pé gbogbo ẹnu kọ́ lọmọdé fi sọ̀rọ̀ ságbàlagbà. nígbà jẹ́ pé o ti ya wèrè mọ́ tilẹ̀ rí bọ́ ọ̀ bá ya wèrè mọ́ tilẹ̀ ọ sọ pé bọ́ọ̀mọ́ bá ń gbá kàtà ní nǹkan míì làwọn aráàlú kí ni wọ́n pè é o kí ni wọ́n pè é torí ẹni láti jẹ̀kú tí onídòdó ẹ dákun o ẹ tiẹ̀. ẹ má bínú ìyá wa. ẹ bẹ̀rẹ̀ ayín o ẹ̀yin ni kẹ́ ẹ bẹ̀rẹ̀ ayín o ẹ ti ń sọ̀rọ̀ tó dáa tó ti mọ́ gbọ́n wá ẹsẹ̀ pé mi náà fún ilé ṣe ìlà káì mo sì ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ dá iná lẹ́yìn ọ̀bá yóò pò ní yóò mọ̀ sọ fún mi pé èmi máa ń gbá kàtà ní nǹkan mi là kí ni wọ́n fẹ́ pè é ta ni mo tojú bọ lé rẹ̀ ta mo tojú bọ sẹ́ rẹ̀ nù yín tí ó tojú bọ lé mi ta ni mo dá kàtà rẹ̀ tí mo béèrè bọ́ọ̀lù ìgbésí ayé òun àtọmọ rẹ̀ kí ló wá dé tẹ́ mọ gbèdéré tèmi. ìyá wa wọ́n lè máa rò pé ẹ kú ọmọ gbogbo ọmọdé bí ẹ kú abẹ́ ni wọ́n lè fi tọrọ fáyé. ó ti ya wèrè orí rẹ̀ ti
wa ìfẹ́ àwọn ọmọ yìí ti jinlẹ̀. àbẹ́ ìrọ̀lọ́ ẹ̀ lọ́mọ obìnrin tẹ́lẹ̀ rẹ̀ fi fún un níbi tífẹ̀ wọn ti gùn ọyẹ mọ́ wa lọ ẹ sí èdè ẹsẹ̀ ìyàwó ẹ̀ bá ní ìfọmọ ilé. ọ̀dẹ̀ àwọn ọ̀dẹ̀ ló wá lákàtà mi. kábíyèsí àṣé gbogbo agbára tẹ́ ẹ wulẹ̀ tẹ́ ẹ ní àti ipò tẹ́ ẹ ní pẹ̀lú ọlá tẹ́ ẹ ní tọ́lọ̀ ń jogún fún yín àti òkọjá nílùú wa lọ. èèwọ̀ èèyàn lọ́ba kó lódò èèyàn bá lọ́ba tó bá lódò ara náà pariwo ẹ̀dá àgbà gidi. ọwọ́jà bàbá mi kọjá lẹ̀ yìí ọwọ́jà mi gẹ́gẹ́ ìlú àmọ́nà tó yí apó tó mẹ́rìndínlógún tó jẹ́ pé mi mọ̀ pàṣẹ bẹ́ẹ̀. àwọn bíi mẹ́rin ni mo ní wọ́n dáwọ́ ṣàkọlẹ̀ dúró pé mo fẹ́ dín an ládé. bẹ́ẹ̀ ni ìpéǹpéjú lálàáfíà eré wọn mọ ohun àṣàgà ìlú wo ni wọ́n ti parú tàn bá ń fún ọ àti pé kí ni kókó tó ṣẹlẹ̀. tó fi já pé odidi èmi fúnra mi èmi Adéoyè ọmọ Adésínà tí fi wá mọ lọ nawọ́ sí nǹkan nílùú kínkín ìlú tí ò tó nǹkan ìlú bẹ́rẹ̀jẹ tí wọ́n máa sọ fẹ́mi pé ìrì nǹkan kan mú bẹ̀ kábíyèsí ojú gbà mí tí kẹ́sì wá mọ̀ wo ọmọbìnrin òun tí mi àti àjọ ń fẹ́ra mo nífẹ̀ẹ́ rẹ̀ òun náà sì nífẹ̀ẹ́ mi tó tọ́ kábíyèsí kódà gan mo ti sọ pé n fẹ́ wá mú wá tásìkò tí wàá mú wálé tí wàá sọ pé kábíyèsí o ọmọ tí mo fẹ́ fẹ́ lé o kẹ́sì fà lé lọ kẹ́ bá ń fàṣẹ sí i ló wá sọ pé ìyá òun ó ní èmi àti òun ò ní fẹ́ra mọ́ nígbà tí ìfẹ́ wa ti wọ̀. àwọn abẹ́yẹfò mọ́mú mi nú agbada èmi ọmọ ọ̀pọ̀rí alágbàgún ìran alágbàgún tó jó yé alágbàgún pé ò gbọ́dọ̀ fi yán tọrẹ. èmi ọmọ agúnyán sọyán tí ìbẹ̀rù àbùkèlè èmi ìpọ̀rí alágbàgún tí mo jẹ́ kálágbàgún ọmọ pé wọn ò gbọ́dọ̀ fi yán tọrẹ. ni wọ́n náà ń pè mí bẹ́ẹ̀ ní síta lọ. káró lè yá wa o káró lè o. ẹ káàbọ̀ o ẹ dákun láti bo. láti ìlú ayékòótọ́ láti wá ọba wa ní ká kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́ wọ́n ní ká kí yín tológun tológun. bẹ́ẹ̀ ni. àfikún ìyá wa ọba wa aláyélúwà wọ́n ní kí òrìn kí ó tó kan àtàrí kí ẹ yọjú sáwọn láàfin. wọ́n ní kí n yọjú sáwọn kóòrùn tó kàn àtàrí. bẹ́ẹ̀ ni ìyá wa. ó dà ẹ bá ń sọ fún kábíyèsí pé àìbó ń sẹ́rìn kan mọ́ bínú mo ti gbọ́n tí wọ́n wí. kárólé o. kárólé o. ẹ ṣé o ẹ ṣé o orúgbó bọ̀ kéde arábìnrin ààrẹ ń pè ọ́ òǹdífá bí fá bá fọrí táàrí ọba wá fọrí nǹkan ọgbọ́n kí n mọ́ra tá a láàfẹ́ fọmọ lọ́dọ̀ ẹ̀ tó ní òrí bẹ́ẹ̀. Adésínà Jagunlabi àsọjọ́ ní pẹ́ ìpàdé ìjìnà àṣẹni tó kù àtẹni tó sọnù wọ́n rìnà pàdé lọ́jọ́ kan ọmọ mi mọ́ èmi Ṣẹ̀gilọ́lá. Ṣẹ̀gilọ́lá èwo Ṣẹ̀gilọ́lá wo. wojú mi dáadáa o. kẹsẹ̀ ní sa olúgbò gbogbo ọ̀rọ̀ bàtà sá ọ̀bọ̀ ọ̀nà adíyẹ fún pẹ̀lẹ́ gójú ọ̀nà tó lóun ó fi nínú àrò bójú mo ní máa fi nínú àrò bójú ikú ní bá ń bẹ lọ́nà kó yà àrùn ní bẹ lọ́nà lónìí kó yà ọ̀nà yà kọ́mọ lọ́nà ọ̀rọ̀ lọ́nà yà ọ̀kárẹ̀ láwọn ògùn jì mí ọ̀kárẹ̀ yóò yí ọ òní yí ẹ lẹ̀ fún ọ ewó lè yí. bàbá bẹ́ẹ̀ là á bí ni ìgbà tá a jagun sọ́tún tá a jagun sósì àpá kúkúrú àpá gúngùn mo wá wò ó pé ní ẹlẹ́ẹ̀fẹ́ tura mo sì ní pé ọmọbìnrin ọ̀rẹ́ wàá pọ̀ mo wá ní mú wá fún yín kẹ́ fi tura. ọ̀kárẹ̀ ó rẹwà lóòótọ́ gbogbo àwọn tó kù ń kọ́. sáwọn ọmọ ogun bẹ́ẹ̀ ni wọ́n bẹ lójú ìjà. ọ̀kárẹ̀ ǹlẹ́ arábìnrin káró lè máa bá. ọ̀kárẹ̀ láyé yóò yí ọ. àṣẹ o àṣẹ. pẹ̀lẹ́ fọkàn balẹ̀ tó o bá ti rí ni o ti rí kú o ti rí àrùn
farabalẹ̀. wọ́n ti wà lójú ogun yìí ó ti tọ́jọ́ mẹ́ta tí mo ti pa kúkúrú tí mo ti pa gígùn. wọ́n ṣetán àsìkò tó mo fẹ́ tọ̀ mo fẹ́ dà nǹkan sí nǹkan. mo ní mo fẹ́ bọ̀ lájọṣepọ̀ tí ó bá yí ọ kọ́ mọ yí ọ. ẹ dákun bàbá ẹni máa ń dẹnu ọba yẹn kọ́lẹ̀ náà ó ti yé mi báyìí ṣé tí má ti ń tẹ́ ẹ fẹ́ ẹ ní pa mí. ikú ti jẹun ò lè pa ọ́ nígbà tí pọ́ ni àtọ́jú ogun náà ti pa ọ́ ní mú ọdẹ àyìn. tó o ti farabalẹ̀ tó o ti gbọ́n tí mo wí dáadáa báyìí. bàbá ẹ dákun ìsì ṣe rí báwọn. ọ̀kárẹ̀ bàbá yóò yí ọmọ ń bọ̀ mo pọ̀ jẹ́ mú wọlé. ẹ wo ń wò ṣe rí o ẹ gbà mí o. kábíyèsí bò lẹ́yìn náà wá ṣé òun kábíyèsí. ìbálòpọ̀ tó o bá mi lò pọ̀ níjọ́ náà lọ́hùn òun ló di ọmọ rílé wa ọmọ tá à ń sọ̀rọ̀ pẹ̀ yìí ìdí tí mo fi fà á kẹ́kọ̀ọ́ rí pé wọn ò lè fẹ́ra wọn nù o ṣé wàá rí gbogbo tá a sì ń sọ ìdá o torí kọ́kọ́rọ́ kan ti wà tó ti bẹ̀yìn ajá jẹ báyìí. ìyá wa ẹ ṣe àwò. ọmọ rílé wa tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. ọmọ rílé wa. ìyá mi. ọmọ rílé wa. ìyá mi. èmi bá mi. ọmọ rílé wa ó ti lóyún. oyún bò ó ìyá mi kẹ̀sì mọ́ wò ó ibà kékeré kan ló fẹ́ ṣe mí ibà ni. ọmọ rílé wa ó ti lóyún. ibà ni. pẹ̀lú bí mo ṣe dábọ̀ ọ̀rọ̀ yìí tó ó pàpà lóyún fọ́mọ báyìí. mo ti dáràn tèmi ti bá mi. ọmọ rílé wa ó ti fi mí ṣẹ̀sín ó ti fi mí jìyà ọmọ rílé wa bó bá mọ ń tọrọ mọ oyún tó ní ìyá ò ní ṣe é oyún ẹ̀sìn lóyún tó gbé sínú ọmọ rílé wa. mo dáràn àfìgbà tó ọmọ yìí padà kó bá mi ọmọ rílé wa àfìgbà tó padà bà tèmi jẹ́. ìyá mi ló. ọmọ rílé wa wọ̀ kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu oyún ẹ̀sìn ló ní. ọmọ rílé wa pa mí ọmọ rílé wa pa mí o ọmọ rílé wo ti bà tèmi jẹ́. wọ́n ti lóyún fún ọmọ tiẹ̀. wọ́n ní bọ́ bọ́láyà kò ṣìkà bó bá rí kúgà kò sòtọ́ ṣé pé gbogbo eré tí mo sá ẹ̀kú iwájú náà mo padà kílẹ̀. èṣù lẹ́yọ̀ ọ̀yà àfihàn ẹ lọ́ọ́ rẹ gbé ẹ lọ́ọ́ rẹ sọnù túbú n ò fẹ́ rí mọ́ lókè ìpẹ́ inú túbú ni ó ti lo gbogbo sẹ̀mí ayé ẹ̀ àfihàn. kára olúwa mi iṣẹ́ ti di ṣíṣe. adékànbí ọkọ mi adúpẹ́ lọ́wọ́ elédùà pé wọ́n ní fámú nígbà tó ti wá jẹ́ pé wọ́n ló kù tó gorí ìtẹ́ bàbá rẹ̀ ní tèmi náà sì dolórí láàfin àwọn ètò owó ló kù tá a mọ̀ sí báyìí. o ṣeun aya mi wo gbogbo ètò pátá ló ti tò wo ọmọ òní bá pèlè ìyá rẹ̀ kó sasọdá wo èmi náà mọ̀ pèlè ọlá níyọnu bó ṣe wulẹ̀ kọ́ wá níyọnu tó lásìkò tèmi ikú ọmọ kébi ikú ẹyẹ ọmọ kébi ẹyẹ ọmọ yẹn ó sì fọn bí ọmọ yẹn wo tí ó ṣẹlẹ̀ rí láyé ẹnìkan yóò ṣẹlẹ̀ báyìí láyé tèmi torí pé ọmọ òní bá pèlè ìyá rẹ̀ kó sasọdá mo mọ pa tí bàbá mi kò ń lu yìí wo n ó ṣe ju bàbá tèmi lọ nínú ọlá àtọlà nílẹ̀ yìí. àṣẹ káyọ̀ kan. ṣeun. ìyá mi rán mi ń ṣe mo fi ní sáré yọ̀dọ̀ rẹ̀ jẹ́ wọn á máa lọ. tòótọ́ ni yín wàá sìn ọ́ débi tẹ́rù òtí ní bọ̀ ọ̀yà jà lọ ọ̀kàrí àyọ̀lá nsọ wọn ju kí n máa wọ ẹyin rẹ lọ ọ̀kàrí. ọwọ́ wa ni ọjà. àṣẹ ó tiẹ̀ ti já sówó wa. èmi náà wà dúró lórí. wọ́n mọ sakọ sí ọ ní. bí wọ́n á mọ bí wọ́n yàn ní àyọ̀lá. àyọ̀lá. ọ̀nà náà tiẹ̀ náà jẹ ní ìrè tètè máa lọ. tètè máa lọ. kí ló dé láti bo ara àgbo ni ọ. wo adékàbí abẹ́mílẹ́ ti gbókọ̀ rẹ ó rìn ní àbíká gbí ọ. èwo ni gbígbé bò. wo bàbá yìí. ẹ gbà mí o ẹ gbà mí o ẹ gbà mí o. bàbá ìjà rẹ máa ń lò lẹ́jọ́ lọ́kùn.
ẹni sùúrù ẹ̀ dákun ntọ́ bá lò lẹ́jọ́ bá kọ́. nítorí tí wọ́n jẹ mo tarun wájú pọ̀ mọ́ ti pàkó torí àti jẹ́yàn kí láǹfààní ọba tá a tiẹ̀ jẹ́ láyé náà àjọbàjọba àtolódùmarè lè ṣẹbọ lè ṣògùn bá a ṣe wáyé páàrí láàrin Adékànbí tó ṣe bàbá mi. ìtakété nílé ògùn ọkọ ò ní ya wọn bẹjẹ lédè gbogbo ara gbúdúgbúdú fìdíra gùn ẹ̀yà àgbàrí sàn lójú àgbàrí lọ. ìyá wa ẹ dákun ẹ bínú pé mò ń yọ yín lẹ́nu ìyá wa ẹ dákun ìbéèrè kan mo fẹ́ bi yín ìyá wa ọ̀rọ̀ kan mo mọ̀ gbọ́ nù lu wa ìtàn sọ ń pa yín mo sì wò pé ní ìyá wa tèmi mọ̀ èrò irú nǹkan báwọn wọn ò lè ṣe irú nǹkan báwọn. wọ́n ní ọmọrílé wa tí sọmọ yín wọ́n ní òun àti ọmọ ọba tí máa ń wá sínú ìlú wa wípé ẹ̀jẹ̀ kan náà ni wọ́n. bẹ́ẹ̀ ni ìyá wa. sórí pórí rẹ ti burú mọ́ tilẹ̀ ọmọ gan o ọmọ fẹnu ọra o àyà náà kọ ọ o jí ní kùtùkùtù ayé rẹ o sì láyà ọ̀ràn báyìí tó o bá bẹ́ni tó jẹ́ pé kò lẹ́ni Olódùmarè tí ì ṣe pé ó fi gbogbo nǹkan fẹ́lẹ́ dùn à tó o bá dán tó o wá bá mi dánwò ìwò ọ sọ̀rọ̀ yóò sì ní sọ mí mọ̀ ọmọ ìjà wèrè o mo mọ̀ wá ríre láyé mi ọ̀rọ̀ mọ̀ bọ́ lọ́gbọ́n mọ̀dé gbé òmùgọ̀ dákun bá ọba tiẹ̀ gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó sì láyé lórí ìyá tó bí ọgbẹ́ inú rẹ̀ gbá láti wá bá mi kó wá béèrè irú ìbéèrè tó wá bí mi o wá béèrè irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ò sì wá béèrè lọ́wọ́ èmi. mo wò pé irú yín pé ẹ lè ṣe irú nǹkan bá nù lù wá iná ló jẹ ní kí n wá. ó dà èmi ò bínú ebẹ́nu ẹ̀ níwọ náà wà hàn ṣé bóbi níwọ náà àtàrẹ́rẹ́ ni túndì ẹ̀sẹ̀ ń yọ ògùrò ìbárẹ́ ni túndì ẹ̀sẹ̀ ìbá yọ jàtàrẹ́ lọ ebi wọn náà ṣe jí ni ẹnu ẹ lọ wà ẹni tí ò tí ì kú òkú tí ìmọ̀rú kú tí ó pa mọ́ bá a lọ báwọn mọ́ fọ́ lélédùn àlọ́ awù bẹ́ẹ̀ rí ẹ ẹnu rẹ̀ mú ọmọ rẹ̀ sọnù o ọmọ yìí ó sì fẹnu kọ́njọ́ kan o kódà kọ̀pẹ́kọ̀pẹ́ ni bí ó ti rí nù. bàbá mọ́nímọ́ní àwọn bàbá mọ̀yànmọ̀yàn àwọn náà bọ̀ wọ́n lógologo èyí ń túmọ̀ sí pé béèyàn ọba lógun báyìí kò lógo nù. ogologo bẹ́ẹ̀ ni wá wò ó mo kí ọkú gbogbo làásìgbò torí pé ọ̀yẹ̀yẹ̀ kan kì í yẹ ká dára bá a ti wáyé parí bẹ́ẹ̀ láàrin. ti wáyé parí láàrin. bẹ́ẹ̀ni ògo ń bẹ láyé ṣùgbọ́n ẹni tí ó lógo yọ jagun ogun àtẹ̀yìnwá àjọ ajá wa kọ́lìtọ̀ wa jà yìí ọwọ́ ajógun tàbí níbí ọ lè tán lẹ́nu ṣùgbọ́n kò kù ohun tó jẹ́ ọ padà jẹ́ o torí aládé ò ní sùn ta bí ènìyàn bá fi wàdùwàdù tí eré dà lákọ̀ bàbá ṣàrù wọn ń ṣàkújà ẹ mọ̀ kí ọ ṣàfẹ́ra èmi mo bí ọ èmi mo bẹ́ gbọ́n rẹ àmọ́ bẹ́gùn bá ṣeré bọ́ bá ṣe bí àfọwọ́ gbàlẹ́ ẹ̀jẹ̀ ni orí aládé ni ó sì dàdé wá wò ọ̀nà rí
baba ńlá bàbá mi rè ọ̀nà rí. ṣé dá ẹ̀yin olóye o èmi nìkan mọ wọlé tí kábíyèsí èmi wá jáde tán ní òru pé kí n fún yín lábọ̀ pé kí ni ṣe n ò bá yín mọ́. ẹ má bínú. ẹ má bínú ọ̀dà kò burú o èmi ti jí lọ lé làárọ̀ yìí mo lọ sọ fún ẹni pé tọ wọn pẹ́ láàfin torí pé bá a ṣe dù sọ́tún tá a dù sósì kábíyèsí ti tẹrí gbà sọ. bó ti wà ní ìsìn bó ti wà rí báyìí ní ìsìn kí ni ìgbésẹ̀ tá a gbé báyìí ní ìsìn. ohun tó bá kàn ní ọwọ́ òun pẹ́ ní sàkéèké. kí ni ẹ̀yin rò pé a lè ṣe torí èmi ò tiẹ̀ tí ì mọ nǹkan tá a lè ṣe báyìí o. ẹni tó gbẹ́lẹ̀ ló pòkù mọ́ ẹni tó ń sunkún ariwo sán ní pa àwọn ò sọ kí ló kù tá a ṣe báyìí. àbí ìtaṣe náà ni pé ó ti wà ní. tanu. ẹ̀yin ìlú. adékànbí. kábíyèsí o. adékànbí má jẹ́ ọyá ọ lẹ́nu. kábíyèsí bíi bò. má jẹ́ ọyá ọ lẹ́nu akínmárin ló ti ń bọ̀ ọmọ àárín níjọ abáṣe ríbi níbí wọlé lónìí náà ni kò ní dọ̀la òní lọ wọ̀ pé bí jọ méje ló sì lò lẹ́yìn jọ méje báyìí ó borí àpèrè bàbá ńlá bàbá rẹ ni ọba adésínà ti tẹrí gbà sọ ìwọ ló sì kàn. ẹ̀gbọ́n mi. bẹ́ẹ̀ni àbí ẹ̀kọ́ àbí ẹ bó ṣe jẹ́nu kábíyèsí lẹ́ẹ̀kan sí o.